Orúkọ mi ni Abísádé Akíntayọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Ajínrere Oníṣẹ̀ṣe. Ohun tí a ó tú Ajínrere Oníṣẹ̀ṣe sí ni obìnrin tó ń jíyìn iṣẹ́ irúnmọlẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà ní ètò ìsìn. A ní ètò bí a ṣe máa ń jọ́sìn fún Olódùmarè. Kódà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, a ní ètò ààwẹ̀ gbígbà. Nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, a ní ètò tí a lè fi wé Isoru, pé kí ènìyàn máa ṣe ìwúre ní òru tí Ọ̀rúnmìlà fi ìlànà rẹ̀ lélẹ̀ fún àwa oníṣẹ̀ṣe. Bí àwọn Kìrìsìtẹ́nì ṣe ní ààwẹ̀ gbígbà tí Mùsùlùmí náà ń gba ààwẹ̀, bẹ́ẹ̀ náà ni àwa oníṣẹ̀ṣe ṣe ní. Àwa oníṣẹ̀ṣe náà máa ń gba ààwẹ̀. Gbogbo ohun tí àwa oníṣẹ̀ṣe bá ń ṣe, ìlànà tí Ọ̀rúnmìlà ṣe tó pé ńlá ń tẹ̀lé. Nínú odù Ifá, Ifá jẹ́ kó yé wa pé òun lọ́wọ́ sí ààwẹ̀ gbígbà fún àwa oníṣẹ̀ṣe. Ohun tó bí ààwẹ̀ gbígbà nínú ìṣẹ̀ṣe ni ọ̀rọ̀ ẹ̀là nínú odù Ifá Èjìogbè. Níbẹ̀ ni ààwẹ̀ gbígbà ti jáde fún àwa oníṣẹ̀ṣe. Ifá ní orí ní ń dáni, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní ń pa ní dà, ẹnìkan kì í pẹ́ òrìṣà dà. A dífá fún Òyígí, ìgbà tí ń sunkún póun ò bí, ìgbà tí ó bí ó bẹ́là lọ́mọ. Ẹ̀là tí a mọ̀ sí ọmọ Òyígí. Òyígí ló yàgànyàgàn tí ò rọ́mọ bí. Kódà Òyígí ni obìnrin tó bímọ láì ní ìbálòpọ̀, tí ọkùnrin kankan ò bá lò pọ̀, tó sì bí ọmọ tí orúkọ ọmọ òun jẹ́ Ẹ̀là. Òyígí òun ló wà nílé ọkọ tí ò rọ́mọ bí, tí ò gbọ́pá, tí ò gbọ́po láìmọye ọdún. Ó wá tọ Ọ̀rúnmìlà lọ. Nígbà tí Òyígí tó tọ Ọ̀rúnmìlà lọ, Ọ̀rúnmìlà jẹ́ ó yé pé yóò bímọ, pé kó ní ìbẹ́lọ́hun, gbogbo ohun tí òun bá sì ṣe fún un kó máa fi tọkàntọkàn, kó máa fi gbà á, tìgbàgbọ́ kó máa fi lò ó, pé yóò dọ́lọ́mọ láyé. Ọ̀rúnmìlà ṣe fá fún Òyígí. Ara ifá tí Ọ̀rúnmìlà ṣe fún Òyígí, ewé tó ń bẹ ńbẹ̀, ewé kan bẹ ńbẹ̀ tó ń jẹ́ ewé ẹ̀là. Ara ewé tí Ọ̀rúnmìlà fi ṣiṣẹ́ fún Òyígí tí ń ṣe ìyá Ẹ̀là nìyẹn. Nígbà tí iṣẹ́ yẹn ó jẹ́, tíṣẹ́ yẹn ó dáhùn, ni Òyígí finú ṣoyún, ló sì fẹ̀yìn ẹ̀ gbọ́mọ pọ̀n. Nígbà tí wọ́n bímọ ọ̀hún, l'Ọ̀rúnmìlà wá ní ẹ̀là ń bẹ nínú ohun tí o fi finú ṣoyún, já kúkú fún ọmọ yìí ní Ẹ̀là lórúkọ, kó máa jẹ́ Ẹ̀là. Tí a bá rí ẹni tí ó ń wá ọmọ, tí ó ń wojú Olódùmarè fún ọmọ bíbí, tí ń sunkún àìrípọ̀n, tí ń sunkún àìríbí, ó tọ̀nà kírú ẹni bẹ́ẹ̀ ó jáṣejẹ. Bá a bá ṣàṣejẹ ọmọ fún un, àṣejẹ tí ó fi finú ẹ̀ tí ó fi ṣoyún. Bá a bá rí babaláwo lóòótọ́ tí kì í ṣe babaláwo èké tó bá ṣe fá fún un, ó tọ̀nà kó jẹ́, tí Elédùmarè ó sì gba ohùn babaláwo bẹ́ẹ̀ ṣàṣẹ. Gbogbo àwọn tí wọ́n ń sọ èyún, tí wọ́n ń sọ wípé béèyàn bá tọrọ ọmọ lọ́wọ́ òòṣà, ọmọ bẹ́ẹ̀ máa ń ya jàgídíjàgan, àìmọ̀ èyí tó kàn ní í ṣe wọ́n, àìlẹ́kọ̀ọ́ ẹ̀ ní í ṣe wọ́n. Nítorí wípé àwọn òrìṣà tá à ń sọ yìí, à ń ti ìlànà wọn àtara wọn láti fi bá Olódùmarè sọ̀rọ̀ ni. Ǹjẹ́ bí a bá wá ti atara Ọ̀ṣun tá a bá fi tọrọ ọmọ, tí Olódùmarè bá wá gbọ́, tí ọmọ ọ̀hún dé, Olódùmarè ló fún Ọ̀ṣun láṣẹ láti fi sọ wípé àwọn tán wá bọ̀ yìí, mo fàṣẹ sí i, jẹ́ kí wọ́n finú ṣoyún.
Gbogbo ọmọ tí Olódùmarè bá sì ti fún ẹ̀dá látara òrìṣà kórìṣà, bó ṣọ̀ṣun ni, bó ṣe fá ni, bó ṣe yemọ ni, gbogbo ọmọ tíyàn bá ti rí látara wọn, ọmọ alálùbáríkà ni yóò jẹ́, nítorí wípé Olódùmarè ló fi àṣẹ sí ìbéèrè ténìyàn béèrè látara àwọn òrìṣà wọ̀nyí. Àwa oníṣẹ̀ṣe, àdúrà tí a máa ń gbà ní òru láti fi dírẹ̀bẹ̀ fún Olódùmarè. Ọ̀rúnmìlà ní a kì í kó ẹyin adìẹ sínú omi láti òwúrọ̀ ó dọjú alẹ́ kó tó gbẹ. Bí àwọn jọ̀wọ̀jọ̀wọ̀ bá pẹ́ nínú omi, wọn ò lè gbẹ bọ̀rọ̀bọ̀rọ̀. Afọsọ nínú èjì, a ò róòrùn sa, ó dòwúrọ̀ ọ̀la kó tó gbẹ. Adífá fún akọ́dá, eléyìí tí ó mọ kọ́ gbogbo ayé lọ́gbọ́n. A kì fún aṣẹ̀dá, èyí tí ó mọ gba gbogbo ayé ní ìmọ̀ràn. Ìjẹ́ ìbà akọ́dá, ìbà aṣẹ̀dá. Gbogbo ohun tí àwa oníṣẹ̀ṣe ń ṣe, ohun tí àwọn aṣíwájú ti ṣe ni. Ohun tí Ọ̀rúnmìlà ti ṣe tó pé ni là ń ṣe. Ìbà là ń jú. Ọ̀rúnmìlà ó ní ká ké pòun lákòókò tọmọdé ò gbọdọ̀ sunkún ọmú, ó lóun ó jẹ́ wà. Ọ̀rúnmìlà ní gbogbo ohun tó bá ń dùn wá, ká ké pè òun lákòókò tí odó ilé ò gbọdọ̀ ṣe gbà. Ọ̀rúnmìlà fìdí ẹ̀ múlẹ̀ pé ká ké pè òun lóru gànjọ́ nínú Ifá òdí méjì. Ìlànà tí Ọ̀rúnmìlà làálẹ̀ ni là ń tọ̀. Kì í ṣe kìrìsìtẹ́nì nìkan ní ṣe ìṣóòru, bẹ́ẹ̀ sì ni kì í ṣe mùsùlùmí nìkan ní ṣe ìṣóòru. Àwa oníṣẹ̀ṣe náà, Ọ̀rúnmìlà lọ́wọ́ sí ìwúre òru, nítorí pé àwa ò lè pè ní àdúrà. Ìwúre làwa ó pè. Ọ̀rúnmìlà lọ́wọ́ sí ìwúre òru pé ká máa ṣe nínú Ifá òdí méjì, níbi tí Ifá ti ní ìjílámirín, ìjínlàmìrìn, yíndínyíndín bí olú ọmọ olókun, ọlọ́sìn ọmọ ọ̀rà. Ifá ní ta ní ń pè òun nígbà tó dóolé ò gbọdọ̀ dún póró. Nígbà tí odó ilé ò gbọdọ̀ dún póró, Ọ̀rúnmìlà ní ta ní ń pè òun. Ta ní òsùn, ta ní òwò lákòókò tí gbogbo ènìyàn ń sùn tóun títún porúkọ òun. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa pé gbogbo ẹnikẹ́ni tí ò sùn, tí ò wo ní òru gànjọ́ tí ń ké pè òun ó dá lóhùn ayọ̀. Òun ó gbọ́ ìwúre rẹ̀, òun ó sì fi àṣẹ sí i. Ọ̀rúnmìlà ní ta ní ń pè òun nígbà tó dóolé ò gbọdọ̀ dún póró. Ifá ní ta ní ń pè òun nígbà tí àṣẹ ilé ò gbọdọ̀ ṣe gbà. Ọ̀rúnmìlà ní ta ní ń pè òun nígbà táṣẹ ilé ò gbọdọ̀ ṣe gbàrà. Kí ni ohun tá à ń pè ní àṣẹ ilé? Ní ìgbà tí ọmọ odó tó máa mú, tó máa fi ti ilẹ̀kùn lẹ́yìn. Ta ló ń pè òun lákòókò yẹn tá pé yẹ kí gbogbo ẹ̀ ti dákẹ́ wọ́, tẹ́ni yẹn wá ń sí ẹni tí ò sùn tí ò wo, ó máa ké tantan ni. Ọ̀rúnmìlà ní ta ní ń pè òun nígbà tọmọ kékeré ilé ò gbọdọ̀ sunkún ọmú. Ọmọ kékeré tá a bí òru, bí kì í bá ṣe ọmọ tí nǹkan mú, tí ní run, tàbí tí omi ń ṣe, ọmọdé ò gbọdọ̀ sunkún lóru. Ọ̀rúnmìlà wá ń béèrè pé ta ní ń pè òun lákòókò tọmọdé ò gbọdọ̀ sunkún ọmú. Mo lémi ọmọ rẹ ni mò ń pè ọ́. Ọ̀rúnmìlà ní kí ni mò ń pè òun sí? Mo ní gbogbo ẹgbẹ́ mi ló ti lówó, èmi ò tí ì ní. Mo ní gbogbo ẹgbẹ́ mi ló ti kọ́lé, èmi ò tí ì kọ́. Mo ní gbogbo ẹgbẹ́ mi ló ti ra ilẹ̀ mọ́lẹ̀, tèmi ò sì tí ì rà. Ọ̀rúnmìlà ní ẹni tó ń pè òun lákòókò yẹn, gbogbo ohun tó bá béèrè ó lóun ó fi fún un, òun ó sì fi àṣẹ sí i fún un. Ọ̀rúnmìlà ní rinrin kì í múlẹ̀ tì, gbogbo ọmọdé ni, àgbà ni, tí bá ń bẹ ní orílẹ̀ alààyè, ó ní rinrin wa yóò sì máa mú wọn. Nítorí òru gànjọ́, àkókò tó máa ń silent,
tí kì í ṣariwo ni béèyàn bá ṣe há lásán ẹni tí ń bẹ lódì kejì dandan ni yóò gbọ́ ni o nítorí pé kò sí ariwo nígbà náà. So bàbá mi Ọ̀rúnmìlà fi ìdí ẹ̀ múlẹ̀. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa pé bàbá rí babaláwo tàbí ìyá nífá tàbí ìyá lọ́ṣun tó ń ké lóru tí ò sùn tí ò wo tí ń dírẹ̀bẹ̀ níwájú ifá ẹ̀. Kódà Ọ̀rúnmìlà tún jẹ́ kó yé wa síwájú ó ní tá a bá rí babaláwo tó bá tún bọ́ ọ̀rẹ́ ẹ̀ sí hòhò nídìí ifá ẹ̀ lóru gànjọ́ tí wọ́n ń rá bàbà tí ń yí lọ tí ń yí sọ́tún tí ń yí sósì bẹ́ẹ̀ náà tá a bá rọ́ lọ́ṣun tí ń yí lọ nídìí ọ̀ṣun ẹ̀ lọ́tún lósì lóru gànjọ́ tó bá tún láǹfààní tó tún wà ní ìhòhò. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa pé ìwúre irú ẹni bẹ́ẹ̀ á máa tètè gbà bí Ọ̀rúnmìlà ti jẹ́ kó yé wa nìyẹn. Ó tọ̀nà kí ìyá nífá kó ṣe ìwúre lóru nítorí pé ọmọ ọlọ́mọ kì í gbé baba oníbaba bẹ́ẹ̀ sì ni baba oníbaba kò lè gbé ọmọ ọlọ́mọ. Ó tọ̀nà kí ìyá nífá ìyá lọ́ṣun kí wọ́n jí ní òru gànjọ́ kí wọ́n ṣe ìwúre. Ẹnu ẹni là á fi ń wí ohun tá a bá fẹ́. Ohun tí ń dùn mí ò dùn yín, ohun tí ń dùn mí lọ́kàn ó lè má dùn ọkọ mi, ohun tí ń dùn ọkọ mi lè má dùn aya. Kálukú ló ní tí ń dùn lọ́kàn tó fẹ́ bá Olódùmarè sọ tó fẹ́ bá ìṣẹ̀dá ẹ̀ sọ. Ọ̀rúnmìlà fún ìyá nífá ìyá lọ́ṣun ó fún wọn ní ìyọ̀ǹda láti ṣèwúre òru tí ò sì ní hun wọ́n. Tí babaláwo bá ti tẹfá ìyàwó ẹ̀ lè ṣèwúre nídìí ifá ọkọ ẹ̀ torí pé òkè pọ̀rí ọkọ ẹ̀ ni tí ò bá ti nínú méjì sí ọkọ bẹ́ẹ̀ tí ò ní ìwà àgàbàgebè nítorí pé bí tá a báyé dé lónìí púpọ̀lọpọ̀ obìnrin tán bá ti gbọ́ pé bóyá ọkọ àwọn fẹ́ fẹ́yàwó mi tàbọ́kọ fẹ́ ṣe nǹkan tí wọn ò lọ́wọ́ sí ọ̀nà bí wọ́n ṣe lọ sídìí ifá ọkọ láti gégùn fọ́kọ náà máa sá. Bóbìnrin bá ń ṣerú rẹ̀ nídìí ifá Ọ̀rúnmìlà kọ̀yìn sírú obìnrin bẹ́ẹ̀. Irú obìnrin bẹ́ẹ̀ kò lè bá ojú rere Ọ̀rúnmìlà pàdé. Ṣùgbọ́n tó bá ń ṣe tọkàntọkàn tó ṣe pé ó ń ṣe ìwúre yẹn ní ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ ó lẹ́tọ̀ọ́ láti ṣèwúre nídìí ifá ọkọ ẹ̀ tí ò bá tí ì tẹfá tí ìyá nífá ò bá tí ì tẹfá tí babaláwo bá nífá nílé Ọ̀rúnmìlà fọwọ́ sí kí ìyá nífá ṣe ìwúre nídìí ifá babaláwo. Mo mọ́ra mi èmi ni orúkọ mi ni Abísádé Akíntayọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí ajínrere oníṣẹ̀ṣe ọmọ ọlọ́fà lèmi bóyá kí n tiẹ̀ kí pẹ̀lú Haúsá nítorí pé kò kú sédè tí fá ò gbọ́. Sunana Abísádé Akíntayọ̀ da kowa sani ma ajínrere gari na shine garin Ọ̀là oríkì ɗina shine oríkin ọlọ́fà mọ́jọ ọmọ abisujókọ ọmọ ìjàkan tí wọ́n jà lọ́fà bí tí mo mọ̀dé nìyẹn. Orúkọ mi ni Abísádé Akíntayọ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí ajínrere oníṣẹ̀ṣe. Gbogbo aráalé à ń bẹ̀ yín à ń rọ̀ yín ẹ máa bá ní wo Ìfanijìgì TV ojú tẹ́ ẹ bá fi ń wò kò ní fọ́ etí tẹ́ ẹ fi ń wò ò ní relédè yín lágbára lọ́wọ́ Elédùmarè. Idanu da kuke kallo Ìfanijìgì TV ba zai fashe ba kunnuwanku ba zai mutu ba. Elédùmarè ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣe Ifá olókun.